Ọ̀túnba Mákindé Ọlálékan ní sọ́jọ́ ìbí o. Mákindé Ọlálékan kò ní jáse mọ́ fún yín. Torí ọdọọdún là ń rọ́gbó, ọdọọdún là ń rẹ́wùsà, ọdọọdún náà là ń rọ́mọbì lórí àtẹ. Bàbá ẹni gbọ́jọ́ lọ́jọ́ lọ sí ní fàìsàn ló gbà. Ọmọ Kúrúnmí níjàyè, Kúrúnmí tí kùmọ̀ lójú kùmọ̀ lẹ́nu. Bàbá kùyọ̀ olóńtífá tí bàbá kọrin tára òkò ẹ̀kọ́. Bàbá yẹn rà gùdàn ó má dẹ̀ fọ̀ wálé kò ní jí bẹ́ẹ̀ ni kò wí. Àpapọ̀ láti ẹsẹ̀ aládìí ẹ̀ lọ fún ààrẹ lọ ta ààrẹ fún láti ẹsẹ̀ láàárọ̀. Ó fi gbọ́ ọmọ ọlọ́wọ́ ẹni láti kó ìkan tìrú ẹ̀wẹ̀ jẹ ìkan sọ tìrì pẹ́kú ìwọ̀ tìrì pẹ́já òkè tìrì máa wo eku tìrì rẹ́rìn àpò tìrì kan òkè tìrì wó ọkà bàbá tìrì wọlọ́kọ lójú ọmọdé bá bàgbà àjẹ nítorí ìgbà ọdún. Èmi àṣẹ púpọ̀ ẹ̀ àṣẹ yìí ṣàmọ́dún